dédé àsìkò yìí gbogbo ará ilé. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi pẹ̀lú ẹ̀kọ́ tó lanilóye, ẹ̀kọ́ tó kọ́ni lọ́gbọ́n. Orúkọ mi kò yí padà, Ìfẹ́olúwa Oyèwùmí aka olùkọ́ Yorùbá. Lónìí mo ti mú orí ọ̀rọ̀ yìí wá sí fún yín. Òní a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, àmì ohùn lédè Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe rí lójú pátákó, a rí i pé àmì ohùn ni a ní níbí. Ọ̀nà mẹ́ta ni àmì ohùn pín sí. A ní àmì ohùn òkè, àmì ohùn ìsàlẹ̀, a ní àmì ohùn òkè, a ní àmì ohùn àárín, bákan náà ni a ní àmì ohùn ìsàlẹ̀. Àmì yìí ni a fi máa ń dá àmì ohùn òkè mọ̀ lédè tó ń ṣe mí. Bákan náà àmì yìí la fi máa ń dá àmì re mọ̀, ìyẹn a kì í sábà fi àmì sí orí ẹ̀. A sì tún ní àmì ohùn ìsàlẹ̀ dò. Òun ni àmì ohùn yìí, àmì tí a máa ń fi sí àmì ohùn dò lélẹ́yìí torí pé ìsàlẹ̀ ni. So fún ìdí èyí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a ní àmì ohùn òkè wá. A lè sọ pé wá fún àpẹẹrẹ àmì ohùn òkè. Bákan náà jẹ kò lámì ní tirẹ̀, jẹ. A sì tún lè ní ọkà. Tí a bá sọ pé ọkà, a rí wípé redò ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí, a lè ní wá jẹ kà, wá jẹ kà, mí re dò. Gẹ́gẹ́ bí ó ṣe wà, a lò ní ìlò pé à ń lò ní gbólóhùn ní wá jẹ kà. Ṣùgbọ́n tí a kò bá fẹ́ lò bẹ́ẹ̀, a tún lè lò ní gbà, gbà dò, kó re jẹ́. A lè sọ pé gbà kó jẹ́ dò re mí, mí re dò, gbà kó jẹ́. Pẹ̀lú bí a ṣe ń gbọ́ yẹn, a ó ṣàkíyèsí wípé àmì ohùn kò le púpọ̀, ṣùgbọ́n bí a bá ṣe gbé lọ́kàn ara wa wípé ó le, bẹ́ẹ̀ náà ni a ó ṣe rí wípé ó le àbí kò le. Ṣùgbọ́n tí a bá ń wò pẹ̀lú àwọn àpẹẹrẹ yìí, a ó ṣe àkíyèsí wípé kò le rárá, torí pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a bá rí àmì ohùn ìsàlẹ̀ gbà dò, a lè sọ pé dò. Tí a pẹ̀lú àpẹẹrẹ mìíràn, ìfẹ́, a rí pé ó dún bí gbà jẹ́, dò mí. Dò mí ní àmì ohùn tí ó wà lórí rẹ̀. A lè máa lo àwọn ọ̀rọ̀ yìí. Bákan náà a lè sọ wípé ọ̀pọ̀lọ́ dòdò mí, dòdò mí. Kí n má gbàgbé, orí ọ̀rọ̀ fáwẹ́lì nìkan ni a sábà máa ń fi àmì ohùn sí. A sì tún máa ń fi sí orí ọ̀rọ̀ àránmú aṣesílébù. Àwọn ọ̀rọ̀ àránmú aṣesílébù gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a bá rí ọ̀rọ̀ bíi bí ń gbọ́, bí ń gbọ́. Mí níbí a mọ̀ pé kọ́nsọ́nàǹtì ni, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yìí àránmú aṣesílébù ni. Fún ìdí èyí, mí dò mí. A kò lè sọ pé mí dò, kò ṣeé ṣe. A kò lè sọ pé mí bí ń bọ́, kò jọra wọn. Ṣùgbọ́n bí ń bọ́, mí dò mí, torí pé tí a bá gé ní sílébù mẹ́ta ni bí ń bọ́, mí dò mí. Ó rọrùn púpọ̀ torí wípé àmì ohùn ni a fi ń dọ́rọ̀ mọ̀. Àṣàkẹ́ lórúkọ tiẹ̀, o lè sọ pé dòdò mí. Àṣàkẹ́, bóyá àṣàbí, àṣàbí, dòdò mí. Fọlárìn, remídò, àbẹ̀kẹ́, dòdò mí. Ọ̀pọ̀lọ́ lọ́pọ̀lọpọ̀, dòdò mí mí remídò redò. Ọlọ́pàá, remídò mí. Olùkọ́, redò mí. Bẹ́ẹ̀ kí á máa ṣàpẹẹrẹ. Ó tún ní àwọn àpẹẹrẹ mìíràn tó ṣe wípé bí a bá ṣe àkọsílẹ̀ wọn, ó máa ń rí bákan náà. Àwọn àpẹẹrẹ náà ni tí a bá rí àwọn ọ̀rọ̀ yìí, a rí wípé kò lámì, rere, ọkọ ni a máa pè wọ́n. Ṣùgbọ́n tí ó bá ti lámì tán, a rí pé ó yàtọ̀. Remí, redò, rere. Remí yìí, ọkọ, ọkọ̀. Ṣùgbọ́n tí kò bá lámì, ọkọ nìkan láwọn máa pè, torí wípé kí ni, kò ní rọrùn fún olùkà
ẹni tó ń ka ìwé tí a kọ sílẹ̀ fún ẹlòmíràn kò ní rọrùn fún láti kà torí pé kò lámì, ṣùgbọ́n tí ó bá ti lámì a ó ti rí ìyàtọ̀ tó wà láàrin wọn, remí, redò, rere. Òmíràn tí a tún lè ṣe àpẹẹrẹ rẹ̀ ní ọ̀rọ̀ yìí. Pẹ̀lú bí a ṣe rí, a rí wípé agbọ̀n kò ní ìtumọ̀, ṣùgbọ́n tí a bá ti fi àmì sí, a rí pé àgbọ̀n, redò, àgbọ̀n, òun ni àwọn tó bá ń lọ sọ́jà náà máa ń lò láti fi kó nǹkan, àgbọ̀n, redò, àgbọ̀n, remí, àgbọ̀n máa ń ta èèyàn. Tí a bá tún wo ibi àgbọ̀n, àgbọ̀n, redò, remí, dòdò, àgbọ̀n ẹ̀yà ara tó wà ní ara wa. Àmì ohùn kì í ṣe nǹkan tó le torí pé àmì ohùn ó ṣe pàtàkì lédè Yorùbá. Ìdí nìyí tí wọ́n fi máa ń pe èdè Yorùbá ní èdè olóhùn tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní tonal language. They see Yorùbá as a tonal language. Ìdí nìyí tí èdè Yorùbá fi jẹ́ èdè olóhùn. Mo lérò wípé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta kọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ẹ lè gbìyànjú láti fi àmì sí orí orúkọ yín torí wípé kò kì í ṣe nǹkan tó le rárá bí ẹ bá ń bá mi bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ní báyìí màá fẹ́ dẹ́nu dúró, á mú ẹ̀kọ́ yìí wá sópin. Orúkọ mi kò yí padà, Oyèwùmí Janet Ifeolúwa aka Olùkọ́ Yorùbá. So do not forget to subscribe to my channel by giving it a thumbs up. Likewise, subscribe to my channel. Thanks for watching.